Asa. Ìyẹn lélẹ̀ àfẹ́ bọ́ra. Ẹ bọ́ra lè yóò jẹ́ o. Bọ́ bá tiẹ̀ jẹ́ bọ́ra, ojú wa náà ni ọ̀yọ́ sí. Táwọn ọmọ ogun mi ti dàgbò orú lọ. Ọmọ ìgbò ọ̀pá náà bí. Ogun ní bí ni wọ́n mọ̀ jẹ́. Ọ̀sà, àáfẹ́ yìí di ogun mi. Ogun bíbò. Bá tẹ̀ fi jógun. Bá ní fi jógun. Àkọ́kọ́ mu délé náà. Kò sí ṣe kọ̀ọ̀sá ìṣe. Nílà. Nso. Wá mo lè lọ. Kí ló dé? Wọ́n ní ìwọ̀n ń fẹ́ Ọ̀ṣun tó ní í sìn. Orí ibi sùn ajá hun torí tí ọba bu ni. Ṣé bí Ọ̀ṣun tó ní í sìn bàbá rẹ̀ yáwó lọ́wọ́ bá tèmi ni? Tí mo sì wọ́n sì fi yáwó lọ́wọ́ pé tọ̀ tá a bá ti rè tọ́ bá ti dàgbà o ilé bàbá mi ní ọ̀padà pààyàn ayé rẹ̀ sí. Ó gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ẹni sọ́n Ọ̀ṣun tó ní sùn ní ilé bàbá rẹ̀. Ṣé ìwọ o fẹ́ sọ pé òun mọ̀ ṣe jẹ́nu lu yìí? Ó ló ṣe jẹ́ o. Kẹ́kọ̀ọ́ mọ̀ pé ọba ni mí. Ilẹ̀kẹ̀ ọwọ́ rẹ̀ dà. Ó rí ni. Wọ́n ti sọ pé o ti sórí ìbúnjọ ìyá rẹ̀ ti lóyún rẹ̀. Oṣù kẹfà rẹ̀ táyé rẹ̀ ti bàjẹ́. Tọ́lá fún ọmọ bá ọba òsì wo sọba sóró ìyọ̀bọ̀n pangolo. Kọmọ ni dáa fún ọmọ ní sórí rẹ̀. Bí bàbá rẹ̀ bá jọba ńláyé má jẹ́ ntàn ọ̀run ni wọ́n ti ṣe tiẹ̀. Ọlọ́run ní jẹ́. Sọ lórí sẹ́pẹ́lẹ̀ Ọ̀ṣun tó mi sì lọ́nlọ́n ọlọ́ ò lédè o. Tani wọ́n ò rùkú rẹ̀ ni. Èmi. Bẹ́ẹ̀ ni. Wọ́n sórí wọn ò lẹ́jọ́ bọ́ọ̀rọ̀ mo ti mọ rú rẹ̀ ṣe ẹ̀yin ẹlẹ́nu sọ́sọ́sọ́sọ́ mọ́ ṣe yọ ni. Olórí ìburú ọmọ àlè táwọn ilé ebi ọwọ́ yìí ti mọ̀ ọlọ́mọ àlè orí ìyá ọba bàbá tó lò sí sóòsù kò lóǹde fìlà eré lẹ́kùn ìlẹ̀kẹ̀ wo ló fi ọrùn iná ọlọ́yọ́ ń di wèrè ní òkú ọmọ nù igbó lọ́lọ́ òkú rẹ̀ wọ́n rú wàlé wá bá mi àrífín mọ̀pọ̀ nù ló yọ ọmọ àlè ọmọ tí ò lórí rùn tó lé ń bẹ̀. Adéyẹmí mo sì lẹ́kọ̀ọ́ tó fẹ́ sọ fún ọ. Ìyàwó rẹ Ọ̀ṣun tó mí sìn àti Ṣògo náà ni wọ́n fẹ́ra wọn. Ó ti wá yé mi èyí ò ní pẹ́ Ṣàngó Lánà ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí ẹ̀yẹ sọ ẹ wá gbọ́ o èní ni kò ní dọ̀la á padà sílùú alágbọ̀n ẹ já lọ. Wo Adéyẹmí èmi ò lè fẹ́ o kò lè ṣeé ṣe láéláé kémi àti ó fẹ́ ra àtàrí àgànàkú lọ́rọ̀ mi kì í ṣe èrò ọmọdé rẹ àgùntàn dẹ̀ ní olórí àti bágbó tèmi kan èmi àti ẹ̀ lè fẹ́ ra kò lè ṣeé ṣe láéláé kémi àti ẹ fẹ́ ra. Bẹ́ẹ̀ ni ọmọọba o ẹ̀yin àti Ọ̀ṣun tó mí sìn ẹ lè fẹ́ra láíláí. Gbẹ́nu tiẹ̀ sàn láti nájà ìbọn mi. Ọ̀rẹ́ mi fílẹ̀ ọ̀rẹ́ Ọ̀ṣun tó mí sìn ni sórí Ọ̀ṣun tó mí sìn sórí ọ̀rọ̀ yìí kò tọrọ tá a gbà bẹ́ẹ̀ ni gbọ̀ngbọ̀n tí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó àyà rẹ̀ bẹ́ẹ̀ sórí ìyá rẹ̀ gbajúmọ̀ ló jẹ́ láàrin ìlú bàbá mi ọba ni tó bá fẹ́ mi ọlá wọnú ọlá yípọ̀ rẹ̀ lájọ kó nǹkan wọnú ara náà ni. Èmi náà ti rí lára èmi ò lọ́wọ́ àti báyìí sọ sórí tẹ bá ṣe tán ẹ kó ra àti àyè ẹ mọ̀ lọ. ẹ sọ ẹ filẹ̀ ẹ já wọn lọ.
wá mo ẹgbà wá ọ̀yá ẹ̀kọ́ lọ́dọ̀ ayé gbogbo ìkọ́ lọ́dọ̀ SANGO LANA SANGO LANA àbí òsì ńlẹ̀ ni SANGO LANA. ta ni pẹ̀lú akọni tí òfin dà lálẹ́ garaga kábíyèsí o kábíyèsí o. ìbá má jẹ́ wọ̀ kìbá má jẹ́ wọ̀ èmi ọmọ pé wọn a máa bá ní tan kí wọn tó fa ní tan ya o ṣé bí agbọmọlà ló pé rẹ. bẹ́ẹ̀ni kábíyèsí bẹ́ẹ̀ni kábíyèsí. àwọn ọmọ pápá ọmọ pa ni ọ. èwo ni pápá òkú tó sin ẹsẹ̀ rẹ̀ ti yọ síta ọmọ tó pa. òkú bíi ti bó. tó gbódó lé láyà. tá ń gbókù sẹ́kù lé mi. tó gbókù èmi ni mo gbé bẹ́ẹ̀. kábíyèsí àkọ́bá lílé yìí. ẹ̀yin ẹ̀sọ́ ọ̀yá mú ọ̀yá mú sọ́láàfin ẹ̀ mú sọ́láàfin wọ́n rẹ̀ dáadáa. olùkọ́sọ yàrá iná o ẹni bá ní òkú akúsí ọ bó ní gbígbà ọmọ ẹni jáde ọmọ. ọlọ́wọ́ kọ̀ láyé ẹ̀yin rẹ̀ dáadáa ẹ̀yin apààyàn yìí ìrankíran tá a bá a mọ̀ pápáyàn níta ni ó gbà yín. àìgbà yẹn lálejò lágbà yẹn lálejò ni ẹ yóò kúre láyé ẹ̀yin rẹ̀ dáadáa yìí. èmi náà wọ́n ní àyè tọwọ́ kábíyèsí báyìí lè bàyín ẹ̀ rí pé ẹ dáràn. èkó ló mẹ́wàá ṣé bá a ṣe dákẹ́ tá a mọ̀ wò rí báyìí. ìwọ fọkàn rẹ balẹ̀ ṣé mo mọ́ forí ni ìyá òun fẹ́ dé bá níbi táwa ní ìsìn fọkàn rẹ balẹ̀. kábíyèsí kábíyèsí ẹ ń wò mí ràn ni ọmọ kan ṣoṣo tí mo bí ojú kẹpẹ ojú kéré àlejò ọ̀nà àlejò orí ibú àlejò òfò àlejò tí ò ní bá wáyé jọ mi tẹ ẹgbẹ́ sáàrin ìlú ló pa mí lọ́mọ kan ṣoṣo àtẹ̀yìn olóyè wọ̀nyí ìka sí níyàn o ìka ọjà ṣe tí ẹ bẹ́ẹ̀ kẹ́ bá wá nǹkan ṣe sí ni. olóyè ẹ má wo mi ràn ẹ mọ́ dáadáa. kábíyèsí àwẹ̀ ríran àáfi bọ̀gún ni. ẹ má jà sófin lọ́wọ́ ara wa ẹ jẹ́ kábíyèsí ó fò tẹ́lẹ̀. àáfi bọ̀gún ni sọ́sọ́ báyìí àáfi bọ̀gún ni. àáfi bọ̀gún ni àìbọ̀gún ni. ogún láfi bọ̀. ẹ ní sùúrù sẹ́rí ń bí ọ̀rọ̀ dé dúró yìí a lè ti torí pé ó mú idà èèpa ọmọ wa kó jẹ́ pé idà òun náà láàfin pa òun náà ẹ ti ẹ̀jẹ̀ agbọ́n tí kábíyèsí ò wí ti burúkú ti rere ni o ọba ló sì nílùú ọba ló nílẹ̀ ntí kábíyèsí bá dá náà látẹ̀lé. kábíyèsí. agbọmọlá mo pè èmi ò mọ̀ pé agbọmọ pa ni ọ́ mo rò pé mo pèlè inú ìlú mi ńgbà tó dé ni ó sì wá ń yọ wá ní kọ̀ọ̀kan bí ọmọ ọwọ́ èyí tẹ́ ẹ rí lẹ rí èyí tẹ́ ẹ rí ńkọ́ àmọ́ bẹ́rù bá kọ kètò ọkọ lé nígbà tí gbé. ìdájọ́ mi rèé. èyí tó kéré nú ẹrù ẹ èyí tó pọ̀ nú ẹrù ẹ gbogbo tó bá nílò lómi ọ̀yá kó wọn kó fi ìlú mi sílẹ̀ àmọ́ bóòrùn yìí bá wọ̀ bá ọ wọ́n bẹ orí ẹ̀ sógun. sọ̀pọ̀ tí ẹbí wọn láwọn ọ̀pá lè sọ wọ́n jẹ́ kẹ́kẹ́rù ẹ̀ wọ́n gbà wàhálà la pé àmọ́ pọ́ ọmọ pa lọ́mọ ni. kábíyèsí kábíyèsí ẹ dìde ara. olórí àríwípé. kábíyèsí. sí o sí nǹkan. ó sí o. kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ adéṣẹwà ni o. adéṣẹwà kí ló ṣe adéṣẹwà. gbogbo inú ìyẹ̀wù mo ti wò mo sì wò gbàgede n ò rí òun ò sì rí gbogbo ẹrù rẹ̀ nulẹ̀. tí èdè pọ̀ lọ bá àwọn ọ̀rẹ́ sì náwó. ọ̀rẹ́ rẹ̀ bíi bó o yóò lọ bọ́ rẹ̀ yóò sì àkó gbogbo ẹrù rẹ̀ lọ. olówó á lè gbà lọ. kábíyèsí. ọmọ àlè ni ọ. táǹfẹ̀ẹ́nu ẹ sọ̀rọ̀. kábíyèsí ẹ fi lé ọmọdé ní í ṣe. ní gbogbo ẹran sọ̀rọ̀ ìjọba yé àwọn ọmọ ìjẹ́dé náà ni. kí ni ìwọ rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ o.
sẹ́yìn mọ̀ pé Adéṣẹwà tó kó láàfin kì í sóò nìkan ló kó láàfin wọn pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Ọ̀ṣun tó mísìn ni ìdí tó sì fà ni pé ìbínú tẹ fi lé ìlú Ṣàngó Lánà pààyàn. Deyemi. Deyemi kini. Kábíyèsí. Deyemi kini. Òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ yín sọ ọ̀nà nítọ̀ Ṣàngó Lánà àbí Ṣàngó kílẹ̀ tí pé agbọmọpa tí ó péré lágbọmọlà ẹ̀sẹ̀ ò náà bá lọ àtọ̀ndọ̀ wọn èmi ò wá mọ̀ kọ́rọ̀ dáadáa bá tó bá di níbẹ̀ wo wọ́n bá lọ́rọ̀ mi sọ débi pé abẹ́sẹ̀ padà wá rí bẹ́ẹ̀ wọ́n máa ń kábíyèsí mọ̀ ṣe bá wọn bóun lẹ́sẹ̀ asáré mọ́ gba ohun tó sọ gbọ́ bá wọn kábíyèsí mọ̀ ń sùn. Ojo. Èmi ni fẹ́ lọ ọjọ́ rẹ̀ mi nísàlẹ̀ ó ṣe yín létí kúkún báyìí ná lára ń san ló sì pọ́n sọ́nà tún ni wọ́n ń jáde lọ́sàn-án gangan yìí. Àrá wo ló ń sán àwa gan ti dàrá mo ti dàrá àwa tá a nílùú gan ni àrá kankan ò ṣẹlẹ̀. Ibo láti ẹ̀mọ́ tá à ń sá lọ ẹ̀gbọ́n mi. Ẹ wo èmi ò mọ ibi abáríkélédùn àti àlọ́ ọ̀rọ̀ ara tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa yóò ti sún mi àrà ló pa ìyá wa ló pa bàbá wa ẹ wo ibi elédùn àbárí ni kó sì wá lọ. Ẹ̀gbọ́n mi ebi pa mí ọmú èmi ò lọ́mọ. Kà á dáa fún ebi náà ni ó pọ̀ kú títí lọ́rùn. Èmi ò lọ́mọ. Wádé nìsín yóò mọ̀ ṣe bí olórí burúkú ebi ń pa àwọn. Ifá ò kì í parọ́ bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèké. Kábíyèsí gbọ́ fífà kan ṣe sọ ni ó ní Ọláyẹmí ní ìṣàwó òde ìpẹ́rin ọmọbùrẹ́wà aṣáwó sí Ìjẹ̀ṣà ká wí fún ni ká gbọ́ àwo nílé alára ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwo òde Ìjẹ̀ṣà àtó bá ní sọ̀rọ̀ ká má tó bá ní wí. Kábíyèsí ẹ̀rí báyẹn ṣe sọ ajá tá a kọ́ lọ́rọ̀ tó gbá adẹ́jẹ́ alágbára àgbòmọ̀mọ́ tá a kọ́ lọ́rọ̀ tó gbá dàgbò mọ́lẹ̀ ọ̀pọ̀ èèyàn tá a bá sọ̀rọ̀ fún tí ó gbà ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ kọ́ máa ṣe bọ́n bá ṣe fẹ́ irú wọn ní padà fọwọ́ àdárè komi sẹ́nu. Kábíyèsí ẹ fọwọ́ àdárè komi tí mo wí fún yín ṣé mi wí fún yín ni ẹ gbàlejò ńlá kan ọkùnrin ló sì jẹ́ alágbára èèyàn sí. àgbàlejò àgbà àlejò náà ni ibi tí ń pa kúkúrú ní pa gúngùn. ló dá wàhálà lẹ. Kábíyèsí àfìgbà tí àlejò yìí bá padà nílùú òtò rojú bẹ́ẹ̀ ni nílùú òtò túbà. ó ti lọ àmọ́ bó ṣe rìn. Kábíyèsí tálejò bá ti padà wọnú ìlú yìí èmi Fálànà ń tú àṣírí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ fún yín. ẹ ṣeun ìdí tí mo ṣe pè gbogbo ẹ̀yin àwòrò ṣàṣà mo fẹ́ kẹ́ ẹ rí ìdàtú ọ̀rọ̀ yìí kò ló jẹ́ kíta ó pé kí o pé. adífà mi Kábíyèsí o yóò dáa fún ọ olọ́rọ̀ tó ṣókùnkùn sí gbogbo aráàlú yìí oníkedere ló hàn sí ọ. bẹ́ẹ̀ni. ẹ ó wàá tàn mọ́lẹ̀ sí lójú gbogbo aráàlú pátápátá torí olọ́rọ̀ ìdálérí kábíyèsí. èmi náà mo tó rù. ẹ̀yin ará ìlú àjìdò yóò dáa fún gbogbo wa o. Kábíyèsí ló dá ọ̀rọ̀ yìí lẹ̀ kábíyèsí ẹ̀yin lẹ dá. a ní ẹ má fọ olórí lọ́jọ́ kínní àná ṣé mọ̀ pé olórí tẹ fẹ́ ló dá wàhálà lẹ̀. ń gbọ́ olórí. jẹ́ wo bí ọ̀rọ̀ yìí bá ṣe jẹ́ mi. Kábíyèsí ẹ dákun ẹ̀yin lẹ. mo ṣe à ń bọ́ sọ̀rọ̀ ṣe à ń lọ́ra kọ́ kí ni sí ọ ọmọ pọ́ba lọ́la ní ń bọ́ sọ̀rọ̀ ni.
ẹ dákun ẹ má parọ́ fún mi jẹ. Kí ni mò ń parọ́ fún? Mò ń parọ́ fún ni mo mú ọ kúrò láàrin àwọn èèyàn lọ. Mò ń parọ́ fún mo ní gbàgede ọba ló ti mọ ṣiṣẹ́. O tún dé gbàgede ọba mo ní ìwọ lọ́mọ dáná mi. Ó sì ń dáná mi. Kí ló tún kù tí a yà á sí tó? Ó sì mọ bẹ́ẹ̀ sí. Bó bí bọ́bẹ̀ rẹ ṣe dùn ni wọ́n gan ó ṣe dùn bí n ti ń gbọ́. ẹ dákun mọ́ tàn mí. Síbẹ̀ bá dórí àpèrè bàbá yín bá iṣẹ́ ìrántí mi mọ́. Sẹ́mi ẹrú lẹ́wàá fi. Wọ́n pèrè ẹlẹ́rú wọn. Wo ń gbọ́n tí wọ́n dífá wa tí wọ́n ti ní tèmi lókun jù tí n bá ti lórí àpèrè bàbá mi bẹ́ẹ̀ nìkan bá lanu ẹ̀ tó bá lẹ́rú ni ọ́ wọ́n bẹ̀ òrí ẹ̀ ń bàbá méjì lófin wọ́n gbẹnu wọn sọ̀rọ̀ àìwọ́n lólórí mi o kò sí ní tó lè yẹ. Ó sì dá yín lójú. Àwọn alálẹ̀ ó jẹ́rìí sí bí n pé. Bọ́ọ̀mù ìfẹ́ ṣọ̀rọ̀ yìí báyìí mo sì ti lóyún fẹ́ rú o bí n bá sì gbà báyìí mo mọ̀ sọ̀pọ̀ lánàá nù. Débi ń pé mo sì à ń bọ sọ̀rọ̀ sì lọ gbárí. Ẹ má bínú mo ti gbọ́ ni bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n lè sẹ́. bẹ́ẹ̀ ni mo ti gbọ́. ṣé tí n bá fẹ́ lè. bẹ́ẹ̀ ni. ó ti dá ńgbà náà àrí nǹkan bá gbẹ̀ ọmọ àmọ̀ dẹ̀rù ọmọ lọ́la. torí nígbà ń bá dojú orí ni. ẹ mọ̀ pé Adéyẹmí tẹ̀ ń pè lọ́mọ yín kì í sọmọ yín. ṣé rí òun ló gbé owó fún àwọn dàǹjùkú tán lọ pààyàn sẹ́yìn kúnlé rẹ̀. Adéyẹmí. Kábíyèsí. Ẹni bá tọwọ́ ọ̀dà pààyàn ńkọ́. Ipasẹ̀ dàrá fi pa. Ó dáa bá. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá. Ẹ lọ bá mú un lọ sínú túbú tọ́jọ́ tí wọ́n fi bọ̀gún ó fi tó tí wọ́n fi bẹ́rí ẹ̀ sóògùn. Ọ̀yà ẹ mú kábíyèsí. Tó bá yá kẹ̀kẹ́ mọ́ pàṣẹ ní ọ̀dà lábàá. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá Adébíyìnpé mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ ní mo sì fi gbogbo nǹkan fẹ́ ọ mo sì gbọ́rọ̀ ẹ̀ sínú òfin mi sínú òkùnkùn ayé ọ̀jẹ̀ ńlá rẹ̀ mọ́. Òun náà fúnra rẹ̀ ẹ mú wọyẹ̀wò mọ́ fún ọ láǹfààní àti wọyẹ̀wò kó o kó gbogbo ẹrù rẹ ilẹ̀ ọgbọ́dọ̀ mọ́ bọ́ lọ́la. Ọ̀yà. Àṣẹ lọ́ba ń pa ọba òǹkì ń dábàá. Ọ̀yà. Dákun. Adéṣẹwà. Ọmọ yín ni. Ọmọ mi ló ń tiẹ̀. Tèmi náà ò gbé. Kábíyèsí kò tún tán síbẹ̀. Ṣàngó Lánà ọmọ yín ni. Kábíyèsí o. Ẹ wò ọ̀rọ̀ ń wá ojú mi lójú kó. À ń pè Ṣàngó Lánà à ń pè ọmọ ọba ni bóò ló ṣe jẹ́ Ṣàngó bóò ló ṣe jẹ́ ọmọ ọba a pè lọ́mọ ọba yín tún jẹ́ Ṣàngó Lánà bóò ló ṣe wá ń jẹ́ Ṣàngó Lánà bóò ló ṣe jẹ́ ọmọ ọba. Yọ ṣàlàyé mọ̀ ń bọ̀ kéèmí ó tó lè gbà pọ̀ ọmọ bíbí inú mi ni. Ṣé ìdílé Ṣàngó ni ọba ni. bóò ló ṣe wá jẹ́ ọmọ ọba bóò ló ṣe jẹ́ Ṣàngó torí kò ṣe mí o bóyá kí adífàlà tún. Ẹ fẹ́ mọ bóyá jẹ́ ọmọ ọba. Bẹ́ẹ̀ ni mò ń bọ̀ gbogbo tẹ́ rí ìgbà ń jọra bọ̀ Adéyẹmí mo sọ tó bá jẹ́ Adéyẹmí ni má bọ̀. Bóyá yín. Bàbá ló bọ́ bí. Bóyá yín. Ká apá àlàáfíà rẹ dé. Apá ká kí ni. Ọmọ mi ni. Ẹ ní sùúrù. Bí ti ń bẹ lápá rẹ̀ wo bẹ́ẹ̀ ni ń bẹ lápá mi. Ará ìlú Àjìdò. Ọmọ mi ni. Ṣé rọ́ǹbẹ nínú gbogbo ọ̀rọ̀ yìí? Mo sí rọ́ǹbẹ. Adéyẹmí bọ̀ ni. Ìní kàkúrò. Adéwálé Àṣẹ. Ọmọ wa ṣe o. Abẹ́ ìrojú rẹ̀ bí ojú kábíyèsí. Kí n sì bá rí ìyàwó mi lónìí. Tí mo bá rí Àbẹ̀ní ìkọ́ ọmọ ọlọ́fà mọ́jọ. Ó bí ọmọ yìí fún mi. Ó dá lọ bí ọmọ bó ti jókòó. Obìnrin adúró tọkọ lọ́jọ́ òṣòro. Ó dúró tì mí. Kábíyèsí. Tí mo fi fòun àtọmọ yìí lẹ̀. Kábíyèsí. Wọ́n bá ń bẹ láyé. Bálẹ̀dùn abálá ríra. Kábíyèsí. Bàbá sì ríra mọ́ ìpàdé jọ. Ìgbọ̀rọ̀ mọ́ ẹlẹ́nu ìyàwó yín bẹ ní àyín. Irọ́. Ìyàwó yín bẹ ní àyín. Ìyá Ṣàngó Lánà. Ìyá Ṣàngó Lánà bẹ ní àyín. Ní àyín òun dà. Kábíyèsí o, mo yí ká ọ̀tún olówó orí mi. Gbà mí, jẹ́ ẹlẹ́kọ̀ọ́ ni mo. Ìyá olójú tẹ́yìn
mọ̀ sí ìyàwó yín ni tẹ́ bá rántí. Bàbá wa rí bẹ́ẹ̀ ó fi kinní kan pamọ́ sí ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí àdéhùn. Omi jẹ́ ni mo fi fún ọ fẹ̀rí fún mi kí n wò ó. Adémi pé kábíyèsí o àwí adé òkú ọ kábíyèsí o orúkọ rẹ mò ń bọ̀ Àbẹ̀ní ìkọ́ ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abísojú oko ọmọ ńláre ọmọ búre ikọ̀ gbọ́dọ̀ jù kàn nílé bàbá rẹ bí kan bá jù kàn ó bá ní kó ọ̀dà ẹjọ́ ayọ̀ mi náà ni ẹ wá ọ̀rọ̀ ẹ wá ta kókó. N ò fẹ́ kádìẹ ó tún jẹ fún ara wọn àbí bóun tààlà ní ìṣe jẹ́ òun ni mo lé ní gbàgede mi ńgbà tọwọ́ ọmọ mi wá wọ́n ló sì bá àwọn méjèèjì àbí àti wá sí. Kábíyèsí ọmọ mi kàn ó èmi náà rí lójú ogun ni o nígbà ogun ti gbọ́ ọmọ tèmi lọ yìí tí mo sì ní mo fi ṣe adérọ́pò. Adérọ́pò ló fi ṣe. Adérọ́pò mo ṣe. Tààlà nínú òpin Alani. ọmọ mi kàn mo fi ṣe adérọ́pò ni nígbà tó gbọ́ ọmọ mi lọ lójú ogun. Ẹni ẹlẹ́ni lọ́pàá sọ sí ìdí ògùn àṣewélé mi ẹni ẹlẹ́ni ló lọ́pàá kà mí lásọ òun ni ti Ṣàngó Lánà dé mi ni o ẹni wọ́n lórin délé ń Ṣàngó. Gẹ́gẹ́ bí mo ṣe bá ní ìtàn pé bọ́mọdé bàbá tán abárọ̀bá àrọ́bá sì rè bàbá ìtàn ni mo gbọ́ pé nígbà tẹ́ gbé mi lẹ̀ sójú ogun kábíyèsí ọwọ́ ẹni tí mo bọ́ sí ọwọ́ oníṣàngó ni kódà Ṣàngó bíyì ni bàbá òun jẹ́. Orí ayé wa ò ní sọ̀tà. Àwọn èmi ò lọ́mọ. Ayọ̀ máa bọ̀. Yàrá ẹ̀mí. Ìlọ́mọ. Yàrá ẹ̀mí. Yàrá ẹ̀mí tó ní à. Ìlọ́mọ. Oṣù dákun. Ìlọ́mọ. Bí ká ń lọ ní tá a kiri. Èmi ò lọ́bi kankan mọ́ ìlọ́mọ. Èmi ò lọ́mọ. Oṣù dákun. Ìlọ́mọ. Ìlọ́mọ. Mo ti rẹ̀ mí. Kọ́ bá rí bẹ́ẹ̀. Ti rẹ̀ mí. Mo ti rẹ̀ mí. Mo lọ́bi kankan mọ́. Orí adé ò ní sùn. Mi ò lọ́mọ. Ó dúró oyè bàbá rẹ̀. Gbà tó wá síbẹ̀. Gbà. Ọlọ́run bá la túbọ̀ padà ríra. Tọ́jú ẹ̀. Àmì ọmọ mi dà. Yẹ̀mí. Ìbọn. Bẹ́ẹ̀ni mi. Adéyẹmí mi kò sí ní lọ. Ìyá mi, òǹgbẹ́ngbẹ́ odò ìdìnnà sí i atẹ́gùn bíi tutù jẹ́rìí bòsàlẹ̀ ń rè bọ́ bomi wá mò ń bọ̀ ń sìn. wọ́n ti jẹ́ ń gbà o. èèyàn lélẹ̀ àfẹ́bọ́ra. ẹ bọ́ra lè yóò jẹ́ o. bọ́ bá tiẹ̀ jẹ́ bọ́ra ojú wa náà ni ọ̀yọ́ sí. láwọn ọmọ ogun mi ti dàgbòrò rú lọ. wọ́n máa gbé wọ̀ pamọ́ bí ogun níbí ni wọ́n mọ̀ jẹ́. òòsà àáfẹ́ yìí di ogun ni. ogun bíbò bá tẹ̀ fi jóògùn bá ní fi jóògùn àkọ́kọ́ mu délé náà. kò sí ṣe kọ́sá ìṣe. nílà nso. Kayode wo ẹ má bẹ jẹ ọbọ ẹ bọ yẹ gbọgbẹ ṣé mo ń ṣẹlẹ̀ bẹ ogun ti dé o. kí ló tún jẹ ogun. kí ló mi jẹ ogun. mo sì àmọ́ nǹkan tó ń jẹ ogun. ẹ mọ̀ ń jẹ ogun mo sì rìn ìmọ̀ kan máa kọ ya nílé ọ̀sá ìwọ ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ tí rí ọ̀dọ̀ yóò sọ fún ìlọ́ máa sá lọ bẹ́ẹ̀ kí la sá pamọ́ bẹ́ẹ̀ ọyọ ìwé ìgbàdàn. bàbá mi ẹ mọ̀ jagun. ọmọ inú ogun náà bíbí ìyá máa eré èké má jagun ayé ogun ta lórí
kí n má jagun ogun kankan kọ́ dé náà mo ti jẹun dé bọ̀ náà. Ogun èsè jogun ogun ayé ogun bàjẹ́. Orisa kò sí ọ ó sì nání. Ìwọ aláàrú rẹ. Wèrè ẹsẹ èmi aláàrú kí. Èmi ni. Ìwọ yèsí. Èmi. Ìwọ náà. Èmi oògùn ọdẹnu gàngàn. Olùsìnìwọ kìíní ìgbà mọ jẹ kí mo rájàjà lórí ẹ mọ ṣe oògùn ní òrè. Kó yàn fẹ́ ṣe wà á kẹ́gàn. Wo ewé dúbẹ̀ lẹ́sàwọ̀ nílé láfún gbẹ̀gìrì àtẹ kọ́bádà lẹ́sàwọ̀ nílé ẹ̀kọ́ ọba bùkèlè lọ́wọ́tún onígbé mẹ́rùn ọ̀pọ̀ anẹ́lẹ́sùn búrẹ́dì nàgbé o lẹ́sùn jìnnà bẹ́ẹ̀ ni ó ní mo ti kọ́nà gbà fìlà lẹ́nu rẹ̀ ìwọ káàgùn bọ̀ mo bí kọ́ káàgùn bọ̀. Ará ìlú níwọ̀n náà ayé ogun dé wò gbàbẹ́. Ọmọ àṣà ogun dé tó ọmọ àṣà pẹ̀lú rẹ̀ ogun dé èmi kan lè jogun ìrọ̀ ọmọ ẹgbẹ́ mi gan ogun lèmi gan ṣùgbọ́n ìjà ò lè gbọ́n gan ká ti yàn mọ́ bẹ́ẹ̀ àtọjọ́ mélòó kan ṣùgbọ́n jẹ́ mi ọba yìí olórí burúkú rẹ̀ mo lóògùn sọ́dọ̀ kọ́nù onígboyà ìgboyà lẹ́jọ́gùn. bá a ṣe mọ̀ ọmọ ìkó lójú ogun òótọ́ alágbára ọmọ ní í ṣe ṣùgbọ́n kí ló lérò pa lè fi ṣe gan báyìí. Jẹ́rẹ́ tá a ti mú èmi ti mọ̀ pálágbára yẹn ní ó jẹ́ àmọ́ a ti jóògùn lára ní. òótọ́ lọmọ sọ ó ṣe ṣe ká fi jóògùn náà oògùn náà lápadà fi jó bí a ṣe bẹ́ẹ̀. arógun yọ èmi náà jókòó mọ́rọ́gùn yẹ yọ̀nà. ọwọ́ mi tẹ̀ ọ́. Káyèsí. Èmi tí mo jagun títí ń wòrógùn lọ. Ogun sáré ni. Ibi lọ wà. Irọ́. Lọ́wọ́ bá fẹsọ̀ sí ibi lọ gbà lọ. Lọ́gùn. Èmi agbọ́sẹ̀kù sí awolé alára sọ̀rọ̀ ní ọmọ Odùduwà. Olùsí. Èmi. Bẹ́ẹ̀ ni alára àtijẹ́rò ni ọmọ mọ́. Ìjẹ́ Salomi ká bá jẹ́ alára àtijẹ́rò. Ìwọ kò sí ọ. Ìbọn mi lò sí ká ìbọn mi lò dóró. Sọrí ìbọn tó ń wò yìí. Àwọn bíi mẹ́ẹ̀ẹ́dógún mo ti fi pa lọ́nà o. Ìyá mélòó? Mẹ́ẹ̀ẹ́dógún. Àwọn mélòó sí láàrin àná. Ọkùnrin bíi tọ́wọ́. Èmi náà ẹsẹ̀ pààyàn ni ojú ẹsẹ̀. Wọ́n ẹsẹ̀ jagun. Ẹyọ wọ́wọ́. Tọ́ọ̀bà bẹ́ẹ̀ ẹbí tọ́ọ̀ bẹ́ẹ̀ni èmi náà jagun. Bẹ́ẹ̀ni ọba mi kan láì sọ. Wọ́n jagun wo àti ẹ̀dẹ̀ lọ́wọ́. Ìjà rẹ̀ máa ń bẹ̀ mọ́gùn náà. Ìjà rẹ̀ máa ń tún Jẹ́ báyìí lábàjẹ́ máa ń wọ́pọ̀ yìí. Ìjà rẹ̀ máa ń tún bọ̀ wọ́n fún ìjà rẹ̀. Ìjàre mo bọ̀wọ̀ fún wọ́n jẹ́ yíyá jà ìjàre yóò kú ìjàre yóò kú mo bọ̀wọ̀ fún yóò. Yami, ẹ ti
ogun ti dé o. èmi ló ṣẹlẹ̀. ogun ti dé o. Ogun tẹ́mi ká ti retí tẹ́lẹ̀ bá ń wọlé kó máa mú lóńdè mi wá fún mi. Ọ̀tún ní gbà bọ̀ ní àbòsí ogun nínú ìlú wa yìí. Wọ́n ní lórí lọ fàásì sílé ogun. ẹ̀ẹ́dùn gbẹ̀dẹ̀ ohun èyí ṣe irọ́ ni ọmọ rẹ̀ níwọ̀n gbọ́dọ̀ fi bọ́ rẹ̀ bẹ́ẹ̀ nìkan bá lò fún ọmọ alágẹmọ lábẹ́ ní alágẹmọ amọ̀dẹ ní amọ̀ bẹ́ẹ̀ ni lọ ni wọ́n bá ní wọ́n mọ̀ ní wàràkà lálẹ́ odò yìí òdòdó yìí òbodò lọ ẹnìkan má fẹ́fẹ́ kọ̀ sẹ́ni tí mo jìjì ìkọ́ òwúrọ̀ nírajù ọmọ bọ̀ ẹnìkan ò sì ní tomi kókó ẹ̀sọ́ lẹ̀ bá a bá gbọ́pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan wọ́n gbèjì lẹ́yìn. kúkú gbadé ọmọ tó ìṣèrèmọ̀jábọ̀ gbọ́nà jíbẹ́ wúlá lẹ́gbẹ̀dì ọ̀run ajíbádé ló sọ̀nà bẹ̀ ẹ̀yin lẹ́pa kọ́rọ́ bójú ayé ẹ mọ̀ jalè ìkọ́mọ́tẹ́ sọ̀rọ̀ mọ́tẹ́ rẹ̀ wọ́n lọ gírí ta ṣẹ́gun dájọ́ kọ́mọ́ gba ayé yọjú sí mi ọ̀yẹ́lá. àbájẹ́sí ni ọmọdé àgbo èsì rẹ òní jọjọ lọ́rùn ọjà alájú rẹ kò rí ni. padà ọ̀sán mi ní ẹni táwọn lọ́la òkùnkùn bírímù náà ń jẹ mo fẹ́ kó fojú ra ojúkòrò jẹ. ẹ búra ní ọ̀nà àbẹ́yàn òun kò wù kó bá lè jẹ́ mo fẹ́ kó. ẹ gbé gbogbo ẹnu yín dà sọ́hún jáde èyí ti ṣe ajá èsì ni yín ẹ̀tí ìmọ̀dẹ àṣàgbò èsì ni yín ẹ̀ní jọjọ lọ́rùn bẹ́ẹ̀ bá tójú mọ́ ní ẹ̀yìn ò tó mọ́ níní. ó gbádùn ẹ mọ́ sunkún gbájú ọmọ tó ìsìnkọjọ ọmọ ògbón náà jíbọn wúlá lágbẹ̀dẹ ọ̀run. iṣẹ́ ogun ni mo fẹ́ bọ́n ṣe mo fẹ́ sọ̀rọ̀ èpè. ẹ̀yin ìbọn látúkù sí mbẹ́ ta ni jẹ́lẹ́sì kẹ́sì ta ni tàlàjà kátà lọ́mọ abúkẹ́ fẹ́ mọ̀ gbẹ́kuru mọ́ èmi tí mo rúbọ fẹ́sùn tí mo tọ̀ káfíńtà tó pa tí mo sùsù kádìbì tí mo gbẹ́jú àjẹgbẹ́jú ọ̀rọ̀ lèmi wọ̀ lẹ́gbẹ́ gbòdìbò ọ̀nà lèmi wọ̀ fẹsẹ̀ méjèèjì kan. Dọ́bẹ̀. ń bo. Ibo ló ti ń bọ̀ tó ti lókun lọ́rùn. Ogun àtẹ̀yìn. Ọjà mi ò kó gan bí okó bọ̀ rẹ̀ sílẹ̀. Máa kó sílẹ̀ kí wọ́n mú ọ lọ́lọ́dẹ ọgbọ́n máa yí. Kọ́lẹ̀ ìwọ. Ẹlọ́gún yẹn fún ọ tó ní tọ́jú òṣòro. Ṣé tó gún yẹn fún mi? Kó ìbọn wú ẹlẹ̀ kó fi ọwọ́ fa etí ẹ méjèèjì. N ò jagun lé ẹ lára mọ́, n ò jagun lé ẹ lára o. Ogun lé àlùjẹrò tí mo jà rọ́ mọ́ pa ìyá abẹ ayé mi o. Ṣé mo lọ? Ọyá o ti lọ. Ìwọ ni. Mo fẹ́ ná ní ìkan látẹ̀yìn ni kọ́ ọmọ yìí. Obìnrin bẹ̀rẹ̀ àtẹ̀yìn lọ. Lójú o. Mi lójú kò wò mí lẹ́sẹ̀ kò wo bí tí mo wúwo mọ́. Èmi tí mo torí ifá tí mo bá òkú ṣe múlẹ̀. Èmi tí mo rúbọ fẹ́tù tí mo tọ̀ káfúlájà. Bẹ́ẹ̀ sẹ́rùn. Ìwọ àti ta ni. Lónìí lọ mọ̀ mí lọ́kùnrin. Èmi mà ní. Ìwọ ọmọ Victoria jẹ́ ẹ̀kọ́ mọ́lẹ̀. Èmi. Wọ́n wà tó bọ̀. Èmi gbogbo ara kìkì ogun. Kọ́lẹ̀. Wo ní wo òkè kó owó ilẹ̀ òní lọ́jọ́ òkú ẹ̀ pé. Mo jò pé sórí alára tí mo ń sọ alára ọmọ jagun lé ajérò sórí ogun tí mo ní mo jà ń lé ajérò rán mo fi pa sórí ijọ́ tí mo gbàgbọ́ gba nàìjérò rán mọ́ pé mo jagun. Àfi bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ mo rò pójú tèmi ló ti sọ pé mo jagun nílé alára ó wo mí ni ẹni kò mọ̀ ẹni mọ̀ òkò. Àdàpọ̀ àyẹ̀kẹ́ ló pè níyà. Wọ́ gbogbo àwọn ẹgbẹ́ rẹ tó kù tí wọ́n jẹ́ ológun tí wọ́n ti ṣe fìrí gbọ́ngbọ́n wàá wá fi dófin fún ọ. Irọ́ ló gbà. Tó ní lọ́jọ́ ọkọ ẹgbẹ́. Ilẹ̀. Gbọ́dọ̀ tí ń bọ̀ tó ti lókun lọ́rùn sórí ìbọn rẹ̀ yìí èmi wá ni wọ́n mọ̀ ọ́ lù. Ó tó rè tó jagun nílé alára tó jagun nílé ajérò kọ́ ọ̀gbọ́n lè rà. Dúbẹ̀. Ẹ gbà mí o. Dúbẹ̀ kí ni ó mọ̀ ọ́? Dúbẹ̀. Ìwọ. Mo ti gbélé. Ẹ gbà mí o. Òrìlọ́jọ́ pẹ́ẹ́pẹ́.
ìwọ ìkọ̀kọ̀ ló ń mú ẹ̀yìn yìí balẹ̀ balẹ̀ yọ kọ̀ọ̀kan ẹ̀yìn ìbọn mi náà tún lè kàn sí wọn fẹ́ fìbọn bá yín jà ní òní bá ń jẹ́ ńlá. ọjọ́ yẹ pé ìkòkò ní gbomi kọ́ gba ìkò tún ní ìgbà tó sọ díẹ̀ pẹ̀lú. ìwọ ni. ọjọ́ náà lóró ọ̀tọ̀ múlẹ̀ ọjọ́ àkéréjùgbọ́n bá tagbò ọjọ́ náà nìkan lè pa ọjọ́ tó lóbi bá fojú kan lé ayé ọjọ́ náà ni wọ́n wà pẹ̀lú ọmọ ṣe o àánú àwọn tó bí yín ló ṣe mí. wọ́n dáná ogún fún mi kí n bọ̀ ya. ogun eléyìí tẹ́ ẹ wá yìí ogun ẹni tọ́ ní baba ni. ẹ gbọ́ mi jàkálẹ̀ kí n bọ̀ bá wò. mo rí pé ọmọ tọ́ nìyá nìyí. táwọn ọ̀nà mọ̀ náà ṣínà báyìí táwọn àwọn gbẹ́kú ládùú ṣèmi gbẹ́kú lójú wọn ò fífọ́ ọkọ tó jáde ńlẹ̀ ni. gbẹ́tùtù gbẹ̀lú lèmi ẹni ni mú kókó wúwo òjò pa wèrèpè dẹ́ni akọlù. àtàrí ńlọ́jẹ mi níyà tí mo rà jùlé ọ̀run lè sí dóborí wálé ayé pọ́n ni mí bí alẹ́. àgbẹ̀ ìtẹ́ńlẹ̀ lèmi akọ ajá borí gbogbo ẹkùn ni mí abilala ajá láyà. gbọ́ mi ọjọ́ tó ti bojú kan mi ló ti bojú kan kú torí akọ alágbá kèé sẹ́rùn méjì ọjọ́ àkéréjùgbọ́n bá tagbò mọ lọ́jọ́ náà ní kànlẹ̀ pa. irọ́ lọ pa. ọmọ ṣe o. bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ yọ pé èmi gbẹ́ fúlàdó ni èmi agbádá ni mi abẹ́tí kakaja sẹ́gi lagiri ọ̀lagiri kaka fi gbẹ́dùbọ̀ èmi tí mo ní mọ̀sọ̀ ògùn tàmọ́ tí mo mú yàrá mi rúbọ fáwọn ẹlẹ́yìn ẹ̀sọ́ kò yí ọmọ agbọ́yìn ọmọ àsìwọ́ tó mójú lé kókókó. dákúlójú. onílòrò ayé wọ́n fi yàrá wípé èmi tí mo ní ìṣògùn kàmọ́ tí mo sọ lánàá mi dáwóró ìwọ ni mi olódò ọba ọmọ atẹnigbọrọ ìwọ jẹ́ nílẹ̀kùn bẹ́ẹ̀ lánìí kọ́kọ́. kẹ́lọ́ ní burúkú rẹ mọ ìwọ ọmọ tí jẹ́ wo ìwọ ọmọ gbà tó di dẹrẹ́ délé ayé ìwọ ọmọ rú ẹyẹ tí í ṣe èyí ti ṣe ẹ mọ̀ gbà mí lọ́wọ́ àwọn ọmọ kéékèèké wọn wọ̀nyí ẹ dúró ná ṣé torí ọmọ yìí náà lẹ ṣe ń kà ọ̀dà ẹ̀gbọ́n o èmi ò wá ṣe láti wá pa yín ń ṣe wá bá yín jà sùúrù ni mo fẹ́ kẹ́ ẹ ṣe ṣe ẹ rọ́mọ yìí igun ni kìí ṣe yí àfi bọrí eléyìí tẹ̀ ń wò lẹ́yìn àkàlàmọ̀gbò ni ọkọjá àmúṣe tutù. wàá jẹ́ kí n jẹ́ kẹ́kọ̀ọ́ yí ọ ọ̀run dàlú kí lówùúrọ̀ ó gbójú dà àwọn àjẹ́ lọ olódò wọ́n ni mo kí adáfẹ́ntẹ́ lówùúrọ̀ lọ́sàn-án lálẹ́ tí ọ̀la kò jọ olódò wọ́n ni mo kí adáfẹ́ àtàtì olè tọ́wọ́ àlàbòsùn pákúlójú olódò wọ́n ni mo kí adáfẹ́ alábòjò lè bìtì bìtì eléyìí ẹran bọ̀ wọn ni. ẹ sì wọ ọmọ yìí tí ń tẹ̀ mí lọ́dà ọmọ gan o gbọ́dọ̀ wọn kọ́ jáde nínú ilé yín ni èyí ti ṣe bẹ́ẹ̀ yẹn bá lóun ò ní sóògùn kàmá ẹni tí ó jẹ́wọ́ ní sáláì béèrè wọ́n ṣẹ́gbẹ̀ fún ọ́n lé yín ni ọ̀wọ́ lè tó tẹ́ ni èmi máa ní eégún láti lè ní àjíní ẹlẹ́bọ èmi ọ̀rọ̀ jímẹ̀ kíkọ́lẹ́ lóògùn máa ń bọ̀ rí àtìkọ́ bá ní mi alágogo lékuléku ẹkùn lèmi àbí làlàjàláyà ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ ọ̀pàkà kọ́ bá ń padà àbí sú bá paradà sí ní sú diyán gbàgbàdo bá paradà sí nídẹ̀ kọ́ bá tọ́ bá paradà odidi ọmọ nídà ọ̀yà ẹ̀ padà. kí wàá lọ ṣe ajá tí gbọ́ lórúkọ tá à ń pè wọ́n mọ́ ọ̀fàfà bọ́ sẹ́kì lórúkọ tá à ń pè wọ́n tù mọ́jà pàtì lórúkọ tá à ń pè wọ́n apẹ́tí ọlẹ́bà tí mo kọ mẹ́tẹ̀ẹ̀ta ó ní kò sí kankan tí ó ṣe òun ọyá yìí. ebi ọmọdé nu ọ̀kẹ́ ń lọ lọ́jà ẹ̀yẹ kẹrin yìí mi ń lọ lọ́jà kòkòrò akídá lórí mi tọ́ yọrin akídárí mi yọ̀dá èmi ni mo ní kí wọ́n kó gbogbo rẹ̀ dálẹ̀ torí bá lágbẹ̀dẹ bá bínú yọrin nínú ẹ̀rọ wẹ̀lẹ̀ báyìí ní ègbè kárí ògùn àárọ̀ bìdí kalẹ̀ ń tagbẹ̀dẹ ìdú ìrùkẹ̀rẹ̀ ni wọ́n náà sọ lọ́jà. ilé yóò kó bá gbé ọmọ bá lọ́wọ́ bá bẹ jẹ ìwúlẹ̀ bá bẹ òjò ẹ̀tọ́ ilé ayé ẹgbẹ́ rìn àjò. kése ẹgbẹ́ ntí màmá jẹ dé èmi egúnlẹ̀dì àjíní ẹlẹ́bọ wọ́n jẹ ẹ̀mọ̀ pé mi ni mo gbá kú lójú tí mo tò sàláyà mo wú tuntun bí òṣònú mo sùsù ká tòkè lọ́rùn mo lọ sọ́lọ́kì àgàrì gíní ẹlẹ́bà lé lé ní ìkànlẹ̀ àlejò tí ètí ìwọ̀lú ti bá lẹ̀ ń ṣàyẹ̀wò. obìnrin tí mọ kálẹ̀ inú agbada ké soso mọ ti fún gbẹyẹ lómi mu. àgẹ̀ tèmi lọ́mú mbẹ̀ ló forí jaró àlùkò mi mú mbẹ̀ ọ́bì yàrá bó ọ̀yà agbègbè mi. oko lọmọdé fi kùkùté sí oko náà ní bá kùkùté iwájú òde ńlá abájúlé kéke ní iná lẹ́ẹ̀bà mi. ìkájíká kan gbọ́dọ̀ borí odò ràkẹ́rọ̀ gbọ́dọ̀ borí ìkàmọ̀dò omi ata ni mi wò ṣe fọ́jú èrèkọ́ ni mi wò ṣe kọlù. ó yege. mo yege. olórí yege wọn ti bàbá yìí gan. olórí ibú lárakùnrin wọn bá a bá sọ́ra
omi tí ó tẹ ìwòye lẹ́nu. kí ni aṣọ rẹ̀ á nínú ara. àwọn ọmọ tó ṣẹlẹ̀ ìjà sọ̀rọ̀ alẹ́ wù àyàfi kátà kankan. àmọ́ kí n tó lọ ń fi kalẹ̀ sí orí ẹ̀ mi. jáàsì mi. jáàsì mi. ṣé ẹ ya wèrè ṣé tójú inú yín bá fọ́ sí tìta yín fọ́ ni. èmi ló tún dún. ẹ̀yin ẹ̀ bọ̀ra lásánlàsàn yìí àgùntàn náà kì í àṣé bí ẹmọ náà rí ẹ ṣe ẹ ya wèrè rí. ẹ wo mi lónìí ní ọmọ kan ní dọ̀là ń gbé awo lónìí lájà lu àwọn àgbègbè bí ọ̀bá bóníbodè yóò bèrè òkú lọ òní náà lẹ́ẹ̀kú òní lẹ́ẹ̀gbẹ́ gbùrùgbàjà òní lẹ́ẹ̀gùn ńlá yín ọ̀wọ́lẹ̀ tí ọwọ́ gbalẹ̀. ẹ ṣe bí irú tèmi. ìwọ bẹ́ẹ̀ ni ọmọ ṣe o ọmọ tó dùn mí fún ọ. kí ni kàn ń. tí ẹ bá ṣe pé mo rí pé bàbá rẹ òbí púpọ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọmọ tó bá ti yọ̀dá. jàjà eégún nínú mo ṣe ń gbá lójú òòsàn ní mẹ́wọ́n ò ṣe tàlàyà ọba dẹrú ẹ wò. ó dà tó bá wá nígbà ní. ó fi lè múra bí aṣọ. mo gba abẹ́ ìkọlọ́ lọ́wọ́ mi sọ́gbà ìgbàkúgbẹ́ ní rẹ̀ gbọ́ òkú ló ń jí báyìí sọ̀rọ̀ ìjọ náà fi bá mi ó yá kọ́rọ̀ nù rẹ̀ pé. ikú yo àrùn yo bàbá dá sukú bàbá rìn sukú bàbá bèbè abìnrin sukusuku ńlọdí bàbá Ọ̀rúnmìlà lọ́jọ́ tí rògbò àgbà tá àjọ wọn ní kò ní rìgbà olóhùn ọgbà ó nítorí tapá tètè ńlá wọlé tàgùtẹrù ńlá wọjà tí pàtó lè ńlá. ẹ fún ní ọba alágbogbo dé ìdílé ọba alágbogbo jẹ ọmọ méjèèjì ẹrú olúfẹ ni wọn ṣe ẹrú olúfẹ gbọmọ. ọjọ́ kò tiẹ̀ emu kò mú ẹ̀dí kò di ọ̀ṣẹ́kẹsẹ̀kẹ̀ kó mú àbàkọ́ kan tí mo bá bẹ̀ mú mi mú ìdí mú tí mo bá bẹ̀ dì mí dì ní ìdì aládé gbòkè rojú àti bìlà abolúgbó àbáyé bá nǹkan ti ìwọ́dú ọmọ wò mí tiẹ̀. ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àbíjà wọn náà lórúkọ tá a kọ àṣàṣì àṣàṣì ìgbọ́dọ̀ mú mi níwọ̀n náà. ilẹ̀ ní kí. omi ní kọ́rọ́ náà. kìtìkìtì yìí ojo katakata ní porú ọ̀gbẹlẹ̀ ọjọ́ olómi bá fojú káyé. ẹ̀fọ́ ọba alágogo dé ìjọba alágogo jẹ́ ọmọ méjèèjì olúfẹ ni wọ́n ṣe ẹ̀fọ́ ọ̀gbọ́dọ̀ mọ omi èjì ọgbọ́dọ̀ ṣe mú àtàbí ọ. ta lọ́kọ ní bàtà lọ́jọ́ lójú gbákú lójú àbí kí ló kiri ẹ wọ́n fẹ́ kó owó lónìí ònàráyé mọ́. agbẹ́sẹ̀sẹ̀ fẹ́yẹlé ọgbẹ́ ìkúlẹ̀ mọ yorùbá tó wù ọfà gbẹ́sẹ̀lé ó fèrè sọ̀jáde ọfà kéèké sòkà ó gbóná léwé òtútù légbò ní ikú tẹ́ lórí apá apáwó ikú tọ́ ẹlẹ́yà ikú pọ̀rọ̀mọ́ pàrọ̀kọ. ó sì kí ni ẹbẹ nípa ọ̀pọ̀lọ́ ńlá ìbìrì bátàrìgì ńlọ́dí bá mọ̀nà nígbà yí ọ̀nà olójúmọ́ ó mẹ́ ní oméjì ọlọ́sọ́dọ̀ Ọ̀rúnmìlà ọláyé ń olójúmọ́ Ọ̀rúnmìlà nígbà ayé pé kọ́lá wọ ọbẹ̀ kí n kọ́ mi dé ìlọ́jẹ́. èmi ni mò ń sọ̀rọ̀ ẹ̀yà jẹ́ ní kékèyẹkẹyẹ ọmọ kémọ́ èsì ọ́ ńgbà ilẹ̀ olùkọ́ arápápá làbẹ́kù bí gìjàgìjà làbẹ́kù ibi gìlọ̀gìlọ̀ làbákòkò aráfídà tí ló fẹ́ ìta gbọ́gbà làbíwá jílẹ̀ kéke òdòdó ní sókòmọ̀ lè mẹ́jà kòkòkò làrọ̀ tán lè. kọ́ bàjẹ́ fún ọ lọ ẹyin bọ́ bá lọ ìwọ lọ ọ ti ẹ̀ dáa bí èèyàn bá lékun méjì tó bá pàkánù rẹ̀ náà kò pòfo mọ́ bọ̀jáde ọmọ yìí yé sí àwọ̀ ọlọ́sìn bẹ lára rẹ̀ dájúdájú ọmọ òye ni abẹ́ rí nǹkan irúmọlẹ̀ mọ́mọ́ dúpẹ́ o ẹ̀yin tẹ́ láyé tẹ́ lọ́rùn ẹ̀ mọ̀ ṣẹ́hùn abẹ́ rí ire mi lẹ́ẹ̀kan sí ń ọ̀jàjà ńlá jẹ̀nu ọwọ́ ìjagun ẹnu kó gbé sẹ́nu ẹsẹ̀ òkúkú ní jagun ọ̀nà kan mọ̀ yọrí rẹ̀ pẹ̀lẹ́ tọ́lọ́mù ọ̀ṣẹ̀bùn ńlọ́mọ mo sáré ọwọ́ mi ò tó ṣe mo nàgànàgà ọwọ́ mi ò tó ṣe ìgbà mo wá jókòó pẹ̀rẹ̀ tí mo dẹ́gbẹ́ yẹ̀kẹ́ ẹ wá wo gbogbo oṣù tí ń ṣe bíi tí wọ́n sí mi lẹ́nu pẹ̀lẹ́ èmi ò mọ́kọ rẹ ṣùgbọ́n lónìí náà ní wọ́n fún ọ lóko ṣẹ́gbẹ́ olúkòso ara ẹ̀kújà yé ojú náà kọ́ yára òmókun bí ojú ẹkùn iná ìrù ẹkùn oòrùn àbíjú olóòlà tí ilé mọ́ bó kétébè mẹ́rìndínlógún olúkòso máa mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àbó òtúri ògúnlákan ayé mọ́ dúpẹ́ o torí wọn náà lọ́la nàfọ́ mi yẹn ògún ìwọ lọ́la nàfọ́ mi yẹn ìwọ lọ́la nàbẹ́ jùbọ̀nà títí lọ́dún fẹ̀ níbi ojú rẹ tí mọ́ wáyé mo dúpẹ́ ògún tó lànà rẹ fún mi ṣùgbọ́n Ṣàngó lànà ní wọ́n sọ bẹ́ẹ̀ ni ojo ta lójú ẹni tí ì sìn olùkóso jọ rúmọlẹ̀ lójú mi ọ̀dà àbáhùn. Bírun dí gàgà ọ̀tọ̀ọ̀tọ̀ ló yá yá sí. Èwo ni yé tọ́ ní jẹ́ kéèyàn gbádùn ìwọ ọmọ pé ẹni tí ó bá jẹun gbẹngbẹ̀yìn tilẹ̀kùn rẹ̀ gbẹngbẹ̀yìn ni àti kékeré sì láti pẹ́ kàrókò. Ó ṣe bí ọmọ pé ẹni tí ó bá jẹun gbẹngbẹ̀yìn. Baálé mi Ṣàngó bí yìí. Yìí ti ṣe. Mo wà fẹ́ máa tójọ́ lórí kinní tí mo ṣe ìkílódé ìyá Ṣàngó. Sábẹ́ sùn sí fagbóra
rí ìwà ọmọ ní mọ́mọ́ ọjọ́ kígbẹ́ yìí pọ̀ ju ọmọ kéré ó ti kéré nínú nǹkan tẹ̀ ń fún un. bí mo ti ń tọ́jú rẹ̀ lójoojúmọ́ ikọ̀ tí ọlọ́run tọ́pọ̀lọ ẹ̀yin obìnrin yìí kúnlẹ̀kùnrẹ́rẹ́ báyìí ìwọ àmọ̀ pé dágìlá ibà dídá ní imú ní mojú ẹbọ ń rírú olùkọ́ ọ̀kàràn nímú nímọ̀nà ọba jìn àìsàn tọkọ̀ tí ò gbé wò nímú nímọ̀pọ̀ awo ọ̀nà rẹ̀ jìn ibo mọ̀ pójú kẹ̀pọ̀ ojú kẹrè lélẹ́yìí Ṣàngó ló lànà eléyìí fún wa o ọmọ ngbà tí awo ojú elédùn àti títí ọ̀yọ̀ ń dá ọmọ fún wa tí Ṣàngó sì ti fi léèké gbogbo ń tá a bá ní pátá ńlá àfikẹ́ ebe wúlò gorí ọjọ́ ní ndógbó lọ yìí ọgbọ́n mi jáfe ń tá a bá ní ká. ọ̀dà á jẹ́ o àgbélágbèyé o á lè mí. Ṣàngó náà jẹ́ pé mi náà ó tún fojú rọ́mọ ajẹjẹ ni ajé mi tún padà wálé. ọwọ́ adá ọ̀rọ̀ yín níyànjú bọ̀ yìí ní pa Ṣàngó rún mọ́ ọ̀la àmọ́ bọ́ Ṣàngó náà ló wà yìí. àmọ́ olùdọ́mọ ọba o ẹ dákun ó iṣẹ́ ìyá ẹlẹ́kọ̀ọ́ olórí mílíọ̀nù ẹ bá mú wọlé ẹ múra fún gẹ́gẹ́ bí olórí. ẹ̀yin ká ṣe yùn ẹ padà ìyá Ọ̀ṣun ẹ lọ sọ́dọ̀ lórí ẹ bá mi lọ bá mi sọ́dọ̀ lórí ẹ lọ sọ́dọ̀ lórí ọdọ àbáwọ. ìwọ Alani tiẹ̀ náà ò ní pé o ti dọmọ ọba ọdọmọ ọba torí pé o ti dànà ọba nígbà o sì ti dànà ọba o ti dọmọ ọba kábíyèsí àdéṣe wà fún ọ ìyẹn lọba elédùn àwọn ọgbọ̀n tó fẹ́ kábíyèsí. díẹ̀ mi ìyá Ọ̀ṣun ń bọ̀ tí ìyá Ọ̀ṣun bá ti jáde ìyá Ọ̀ṣun náà dànà ọba ìwọ náà dó lórí ọba ó dó lórí àrólé nù kábíyèsí o ìyá Ọ̀ṣun kábíyèsí o yóò dáa fún ọ Ọ̀ṣun ó gbé ọ yèyé ó tún tiẹ̀ náà ṣe yèyé kárí ò ní fi ọ lẹ̀ dákun mo fẹ́ bá ọ dáná. tọ́ba làṣẹ. tọ́ba làṣẹ. bẹ́ẹ̀ orúkọ wọ̀yẹ̀wò lọ́mọ lọ́mọ rẹ ó di aya ọmọ mi ó dúró dáàbẹ̀ ní àyè súnmọ́ra yín súnmọ́ra yín. kábíyèsí ní kẹ́ni ṣèmí. Welcome to our YouTube channel, Romuke YouTube TV channel. If you subscribe to our YouTube channel and watch our videos, I will teach you how to get a loan without BVN in Nigeria. Thank you for watching our videos all the time. I love you so much. Bye.